ẹ̀yin olóyè. Baale ọkọ ìlú. Yóò yẹ yín. Àṣẹ. Ẹ pẹ́. Àṣẹ. Ọ̀rọ̀ sùnùkùn kan ni mo pè yín sí tí mo wá fẹ́ ká jọ fojú sùnùkùn wò. Gbogbo yín lẹ mọ ipa ribiribi tí apènà ti kó láàrin wa kó tó fi lè ṣaṣọbora. Akọni ńlá lọ. Àbí ó lọ. Ṣùgbọ́n àìsàn láríwò àrítọ́ lọ́jọ́ ṣe. Bẹ́ẹ̀ ni ó. Adìẹ ọ̀wà kí ń kú ká kó ẹyin rẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni. Ìdí nìyí tí mo fi wá wò pé kí n pè yín sọ̀rọ̀ yìí pé kó tó di pé àwọn ọmọ ìdílé olóyè náà wọ́n rí ọmọ oyè fà kalẹ̀ kọ́ wa máa kún wa láàfin yìí pé bóyá ká fi ìlẹ̀kẹ̀ yìí ká fi sọ́wọ́ Balógun kó tọ́jú ẹ̀ náà títí tí àwọn ìdílé náà fi finú ikùn lukùn pọ̀ tí wọ́n fi rí ọmọ oyè fà á lẹ̀ àbí kí lẹ́ni mo wí o. Ẹyin tọ́da náà ni kábí Baale. Tẹ́ bá ti wí náà ni. Tó kọ sí lẹ́nu. Ẹyin tá a kù fún o ní lórí ìjókòó yìí. Ẹ yọ̀ǹda rẹ̀ fún kó lè fi pamọ́. Tó ìlẹ̀kẹ̀ ọ̀hún rè kó o tọ́jú rẹ̀ kó o sì kẹ́ kó o sì gẹ rẹ̀ dáadáa ilẹ̀ kárí láì. Balógun iṣẹ́ lódìdí ìlú gbélé ọlọ́yìí o. Bẹ́ẹ̀ ni. Kìí ṣe tí yàn máa fi ń ṣàwẹ́wà o. Máa fi ibi táwọn ọmọ ti máa fi ṣeré. Tó o ti gbọ́. Mo gbọ́. Torí tó ń gbé owó iyebíye inú. Baale ọkọ ìlú mo fi ń dá yín lójú pé ìràkẹ́ kò ní rìn kódà ń tọ́jú rẹ̀ ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Yọ. Àṣẹ. Kárí láì. Tó n tí mo pè yín sí náà nù. Yọ̀dà fún mi. Ẹ̀yin olóyè. Baale ọkọ ìlú. Yọ̀dà fún yín. Àṣẹ. Yọ̀ yẹ yín. Àṣẹ. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó tó bí òṣùpá mẹ́ta ń sìn tá a ìjókòó ti ọ̀rọ̀ ìfinijoyè àfinijoyè. Oyè apènà yọ̀dà fún ọ. Oṣù tó bẹ̀ náà lóòótọ́. Àwọn ìdílé olóyè náà wọ́n ti wá bá mi láàfin mi wọ́n ti fọmọ oyè kalẹ̀. A kú oríire. Torí ìdí èyí ni mo tún ṣe pè yín wípé ibi tá a ti fi ọ̀rọ̀ wọn há sí ká tún lọ rí ń bẹ́ẹ̀. Ọjà mẹ́ta òní ìní a mú fún ọjọ́ oyè wọn ọjọ́ ìwúyè wọn lẹ́yìn ọjà mẹ́ta sóní yìí. Ìdí rèé tí mo ṣe wá pè yín pé ìwọ Balógun Baale ìlẹ̀kẹ̀ oyè tí a fi sí ọ lọ́wọ́ tìlù tọ́jú sí ọ lọ́wọ́ kò mú wa torí àkókò ti tó tá a lo ìlẹ̀kẹ̀ náà àbí bó o ní. Bẹ́ẹ̀ ṣe wí náà ló ṣe rí Baale ọkọ ìlú. Òun náà ti mọ̀ ipe tásìkò bá ti tó báyìí tá a fọmọ oyè jẹ òun náà mọ̀ pé àwọn ètùtù kéékèèké kan mẹ́ta a máa ń ṣe núùlù. Mo sì jẹ́rìí ẹ̀ pé oyè kò ní dojú ta òun náà mọ̀ nítorí ara àwọn ètùtù kan mẹ́ta òun gan náà ó ṣe. Lógun Baale ọkọ ìlú. Yọ. Baale ẹ dákun ẹ pa mí lé ni ẹ má pa mí ta. Ìlẹ̀kẹ̀ tẹ́ ẹ fún mi lọ́jọ́ sí kódà ìmọ̀ ibi tó wà yìí sí ìmọ̀ ibi tí mo fi sí. Balógun ẹ dákun. Sọ pé irọ́ ló ń pa. N ò ṣeré o n ò ṣeré. Kí ni kátàkátà ọ̀tún wá gbà mí rà ń kalẹ̀. Baale ọkọ ìlú rí tí mo lanu tí n ò lè pàdé. Balógun dákun irú àwọn àwàdà rádaràdà wo lọ fẹ́ máa ṣe láàfin. N ò mọ bí mo fi sí. Ọ̀rọ̀ sì tún tọ́ sí ọ lẹ́nu. Ọ̀rọ̀ àwàdà ń kọ́ ń kíni. Wò ó bóyá kọ́ ọ lọ tún bí ọba fi sí kọ́ ọ tún lọ tún wò. Bí bẹ́ẹ̀ kọ́ Baale odidi ìlú kan rèé o. Balógun. Baale. Ẹ̀mélòó mo pè ọ́. Ẹ̀mẹ́ta ni. Tó o sì mọ̀ pé ìlẹ̀kẹ̀ ìdùnnú ìdílé kan ni. Baale dákun. Lọ́lọ́ ọmọ bí o fi sí mọ́. Gbọ́ mi sírí pákè fara rẹ balẹ̀. Bóyá o fọwọ́ àlàáfíà rẹ fíbì kan ló fi mọ bí ọ wà. Àbí o. Fẹ̀dọ̀ lérí òróǹro sinmi ọkàn rẹ kọ́ lọ tún lè rẹ tú dáadáa. Ọjà mẹ́ta sísìn náà sì ní ọjọ́ ìwúyè ọjọ́ sì wà ó sì lè padà rí i.
àfi kó wá rí ni o àwárí lobìnrin ń wà nǹkan ọbẹ̀ àfi kó rí ni o. Balógun wò ó tètè wá ọ̀nà ó ṣe táyé ṣe mọ̀déjì. wàhálà rẹ o. mọ̀jẹ̀sí la mọ̀ pé a lè fi nǹkan lé lọ́kọ́ mọ̀mọ́ bí ó fi sí mọ́ àgbàlagbà rú rẹ àdúrú òpònú èèyàn ni ọ́ ó bí mo tẹ̀ ń bọ̀ tán mo ti lọlé o. wàhálà mo dálẹ̀ yìí ṣé tèmi ò ta báyìí mo fẹ́ ṣe wò wàhálà mo dálẹ̀ sáàfin yìí o. bàbá kókó ìwọ ọmọkùnrin tó ni ìwọ tó ni. kí n sọ ti kówó mi wá ni. nǹkó yín wá. kí á lọ wá wá. gbogbo ìrànlọ́wọ́ tó lè wù kẹ́ ẹ̀ ti fún mi ẹ dákun ẹ jọ̀ọ́. wọ́n tó fẹ́ yá mi. ìlẹ̀kẹ̀ mo ṣe wà. ìlẹ̀kẹ̀. bẹ́ẹ̀ ni. ìlẹ̀kẹ̀ tó fún mi tẹ́mi èmi ti fi pamọ́. ẹ wù ìlẹ̀kẹ̀ kì í sí ìlẹ̀kẹ̀ lásán ó ti fẹ́ dé wàhálà alẹ́ láàfin ẹ dákun wàhálà ó tẹ̀ ti dálẹ̀ gan ni kéde kó fẹ́ dá wàhálà alẹ́ ẹ dákun. so tí a kówó mi wá ni kí ni ṣe. ẹ dákun. ìwọ ọmọkùnrin ọfẹ sọ mí dàbí mo ṣe dàbí ọfẹ sọ mí dàbí mo ṣe dàbí wo inú ilé mọ̀ ń wà lẹ̀ tí báyìí padà débi tí mo bọ́ ń bì àdániwó ẹ̀bẹ́ orí rẹ̀. orí yọ tó dòde mi akóṣìbèrè òde bi. olóyè ọ̀tún. Baálé ọkọ olóyè ọ̀tún. ń jẹ́. ọ̀tún ìlú. mo gbọ́rọ̀ yín o baálẹ̀. à ń pe ọ̀rọ̀ ìlówè ó máa ń láàrónù láti ìgbà tá a ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlẹ̀kẹ̀ ààrẹ jẹ́ àròmìrà ọjà mẹ́ta la dá ọmọ ti kọjà kan báyìí. àbí. mọ̀jà á finá sórí òrùlé sùn ní tá a bá ṣe sí a sì ti sọ fáwọn ọmọ oyè pé kán máa gbáradì balógun lọ́kọ̀ tí ò wá àfimọ́ yìí. Baálé ọkọ ìlú yóò kù ní túmọ̀ lórí. àṣẹ. ẹ sì kó ajẹ̀pẹ́. àṣẹ. èmi ò bá ní ká ní sùúrù díẹ̀ bí ọjọ́ 2 sí 3 kan mo mọ̀ pé yóò rí. ọlọ́run ó jẹ́ kí. ọkọ ìlú o. ẹ pẹ̀lẹ́ o. ẹ ǹlẹ́ o. ẹ gbéra sọ ẹ fàpẹrẹ tẹ̀rẹ̀. ẹ ṣe ọkọ ìlú. rò pé mo rójú ìrí o. bẹ́ẹ̀ni. ẹ kú rìn ẹ dákun láti bo ni ẹ ti wá o. ìlú òdì kejì lọ́hùn lèmi ti wá nílùú ajérọ̀mí. ìlú ajérọ̀mí ìlú tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ìlú wa ń bẹ ń. bẹ́ẹ̀ni ẹ kú rìn ẹ kú àtàárọ̀. kà á sí nǹkan. kọ́mọ̀ bá a sí náà ni ọkọ mi. ẹ wo kinní ǹjẹ́ ẹ mọ̀ kinní. sáwù ni. ọ̀tún. Baálé ọkọ ìlú. ọ̀tún. mò ń jẹ́. àbí sẹ́yìn tí mò ń rí ló ń rí. ìtẹ́ ń rí lèmi náà rí yìí o. gbà yẹ̀wò náà. Baálé ọkọ ìlú ojú mi ètàn mi jẹ. ó náà ní Ileke àpènà rẹ̀. bẹ́ẹ̀ ti lè mọ̀ pé lẹ́ẹ̀kan mo sì ń sọ lọ́wọ́ ipò ọlọ́run ó jẹ́ kárí. lọ fẹ́ mẹ́nu lé. ìní mo fẹ́ mẹ́nu lé tárákùnrin fi wọlé. ẹ̀yin dákun arákùnrin bó o ní Ileke ṣe dọ́dọ̀ rẹ àti pé bó o gangan ló ṣe jẹ́ náà ń bẹ̀ fún wa. ẹ ṣeun ọkọ ìlú. yọ̀yọ̀. ebi balógun ìlú yìí ń lọ wá sílùú tí a lọ́hùn tó wá yáwó lọ́wọ́ mi àmọ́ nígbà tí àsìkò àti sanwó mi tó ní ọ̀bá rówó san ló fi á fi Ileke yìí ló fi dógò lẹ̀ ṣùgbọ́n kàyéfì ló wá jẹ́ sí mi lẹ́yìn bíi ijọ́ mélòó kan ló bá tún padà wá èrò ọkàn tèmi tiẹ̀ ní pé bọ́yọ̀ ti kówó mi dé lọ́ba ní Ileke ń lòun wá gbà pé kí n dákun nínú ẹ̀ ló ti ájú ó yé mi pé Ileke ńlá ni Ileke inú ìlú yìí tí gbogbo ìlú yìí sì ti ń dààmú lé lórí ìdí inú tí mo fi á wò pé kí n wá fi tó yín létí. kí la ṣe sí. ọ̀tún.
káyè láì tiẹ̀ filẹ̀ kọ́kọ́ filẹ̀ sí fi sọ́jú ọ̀gbàgàdì báwọn ìntàṣe á kè sí balógun wa ká mójú ajá kò ní sọ kọkànlá láàfin. kọ́ tètè bá wa ní. dongari wàá gbéra báyìí kọ́ ọ lọ sílé balógun ní kọkànmílá láàfin ní ìsìn ní wàràǹsẹ̀sà kíá kọkànlá nísìn. tó bá lóun ọ̀gbà bó ṣe wíwá kọ́ ọwọ́ dáàfin. Baálẹ̀ tí èyí bá jẹ́ pé eléyìí ọmọkùnrin ọjọ́ ní làákà èèyàn ẹ̀yin náà wò ó. Baálẹ̀ kẹ̀sì lọ́jọ́ olóyè kù péréte. tó o bá gbé pẹ́kẹ́ ẹsẹ̀ kan ìní kí dòǹgárì ọ̀nà ọkọ̀ sì dojú rẹ bolẹ̀ ìwà abalilójú jẹ́ yìí. ọmọ ṣe fún ọ o. bàbá ń kókó bí mo ti wá bá yín mo ti bẹ̀yìn. ṣé bíbẹ̀rẹ̀ ní òde owó tèmi. Baálẹ̀ o. Baálẹ̀ ẹ dákun Baálẹ̀. kí lẹ́bẹ̀ tí ń bẹ̀. bàbá ń kókó láìpẹ́jù mi. balógun Baálẹ̀. ẹni ibi tí pọnmọ́ reléèwẹ̀ ni ọ́ dákun kí lẹ́bẹ̀ rẹ nílé onígbèsè rẹ wípé kọ́mọ̀kùnmùlẹ́kẹ̀ wá àbí kí ni ìtumọ̀ ẹ̀bẹ̀ rẹ lọ já sí. sọ̀rọ̀ ọwá ló ti bẹ èmi náà jọ̀ọ́ ṣé kémi ọbẹ̀ ìdílé tí ó joyè ni. ìwọ odidi balógun tá a gbójú òkun lé aṣọ òjẹ ni agba rárá. táwọn ọmọ wẹ́wẹ́ bá wá ń wúrú ìwà yìí kí ni ká ṣe fún wọn. a sì mọ bú àwọn kan a mọ bú àwọn aláṣẹ a mọ bú àwọn tó wà nípò kàǹkàǹkà pé wọn ò tó darí ìlú. ìtẹ́yìn ń ṣe yìí nǹkan o ìwọ balógun tó yẹ ká gbọ́kànlé wípé ogun ò lè wọ̀lú wá ni wọ́n gán tó ti ń gbẹ̀yìn gbẹ́bọ jẹ́ báyìí. ẹ̀yin Baálẹ̀ ọkọ òlù ẹ ṣeun adójútì ni lélẹ́yìí yá irú yín ilẹ̀ jẹ́ kí ẹ máa bú àwọn olóyè káàkiri ìlú. Baálẹ̀ ọkọ òlù ìdájọ́ tó bá jẹ́ tọ́tọ́ sí ìní ẹ ṣe fún bó sì ṣe gbọ́ ọ̀nà bó ṣe sanwó olówó tètè mọ́ bó lọ ṣerú lábẹ́ rẹ̀ ni. ọ̀tún mọ̀ ń jẹ́. ó ti dáa báyìí ọ̀rọ̀ pariwo ẹni gọ̀pẹ́ tó réjò ọ̀rọ̀ pariwo ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ sùúrù ẹjẹ́ wá fi egun òtòlótó balógun kọ́kọ́ gbéra sọ ní tí ẹ kọ́kọ́ kó wájú mi. Baálẹ̀ ní òdìdé odò orú mú mi. onígbèsè. adójútì ni ẹni. ìran òkò ràbàtà ní sálàǹgbá pèsè. Baálẹ̀ dákun. láyé tí ẹ kò gbóhùn ẹnu mi bí oko ọba ti jìn ilá kan ìkó. bẹ́ẹ̀ ni kábíyèsí. ntí ọjà ìlú lógún rèé àwa sì ti rí ìwọ ń tiẹ̀ kí náà ti ń pè ọ́ ná. oníkòkó lèmi. ìrókò ti wé olé agbẹ́dó. iṣẹ́ ti di ṣíṣe. ìran ìṣòwò ní sí ìjẹ́rè. bẹ́ẹ̀ ni. ìnìrín ọ̀ lásán ọ̀rọ̀ yóò dìjà ìbò ní kòkó ni ọ́. ìní kí dóńgárì mi ó tẹ̀lé ọ lọ sí òkè odò níbi tó kó ìdílé wọn ti bẹ̀rẹ̀. Baálẹ̀ dákun. sórí tí n bá tún gbá pín sí lẹ́nu ẹ̀ yín sì fọ́kọ́ ọ̀pá yìí mọ́ ọ lórí. mo jẹ tán. ó kìtìkìtì. mo jẹ tán. níbi tó kó wọn ti bẹ̀rẹ̀ oko kòkó àti òró àti ìbú tọ̀tún tó sì ibi ó ti bẹ̀rẹ̀ débi tó parí sí oko òdílé rẹ̀ ìlú ti gbẹ́sẹ̀ lé. Baálẹ̀. mo wá fà lé ọ lọ. Baálẹ̀ dákun. ọ wà máa fi sọ̀rọ̀ ajé títí tí o gbọ̀ngi lórí ọ máa fi sọ̀rọ̀ ajé títí tí owó tó wá yá lọ́ọ̀ rẹ tí ó fi pé. ọkọlù ẹ sanwó. báàrin ṣe jẹnu. Baálẹ̀ dákun. kàntàkàntàn. kò sí nǹkan kan. ẹ̀yin arákùnrin ìwọ fọkàn tiẹ̀ balẹ̀ dòǹgárì ọ̀tẹ̀lì ọ ní ìsìn tẹ́rẹ̀ ègbò kọ́dà gbogbo ọbẹ̀ débi inú àgbọn lókè odò gbogbo ọbẹ̀ ni ọmọ ẹ ṣe kọ̀tẹ́ntì ọ̀yọ́ lọ́wọ́ wò. Baálẹ̀. wo tẹ́mi ọ sọ kò jù bá ń lọ èmi ń lọ gbáradì tí mo ti rí yìí inú mi ti rí àbíkú oríire olóyè ọ̀tún àkú tó bá wù ọ́ wá lọ́jọ́ náà tó bá wù ọ́ mọ́ wá. dòǹgárì ó wù ọ lọ.
rè bá dó gàrí.